wọ́n pé ń máa bọ̀ níbi ìrìpò àkọ́kọ́ wọ́n pé ń wá kí Adétòkunbọ̀ ẹlẹ́gbẹ́ èmi súnmọ́ bá níwọ̀n ìgbèje mo jìnnà sọ́ba níwọ̀n ẹgbẹ̀fà aláṣẹ ìkọjà aláṣẹ Elliot olùdarí Macaulay Gidado òkú ọdún èkó. Adétòkunbọ̀ òkú ewu ẹlẹ́gbẹ́ òkú ewu ewu iná kì í gba àwòdì àwòdì òkú ewu. Adétòkunbọ̀ òkú ewu ẹlẹ́gbẹ́ òkú ewu. Adétòkunbọ̀ òkú ewu ẹlẹ́gbẹ́ òkú ewu ewu iná kì í gba àwòdì àwòdì òkú ewu. Atuana o pérégedé, Atuana o pérégedé, gbẹ̀dẹ̀ nírọ̀ kókó làgbàlá. Atuana o pérégedé, ilé onílé ọ̀nà oníyọ̀ òwe. Atuana o pérégedé, gbẹ̀dẹ̀ nírọ̀ kókó làgbàlá. Atuana o pérégedé, ilé onílé ọ̀nà oníyọ̀ òwe. Wọ́n bá tọ́tọ́ bí àrò Adétòkunbọ̀ mọ́lẹ́mi ò pèrè ọba lọ́la ọba rere bí oṣù. Adétòkunbọ̀ mo ṣe kábíyèsí adúmọ̀dán jẹ́ntọ̀ ọmọ ògún mákì èmi ò pèrè ọba lọ́la mo súnmọ́ ọba níwọ̀n ìgbèje mo jìnnà sọ́ba níwọ̀n ẹgbẹ̀fà. Adétòkunbọ̀ mọ́lẹ́mi ò pèrè rẹ̀ síbi èmi ò pèrè rẹ̀ síkú ire ni mo pèrè rẹ̀ sí. ṣèbí kádé ọpẹ́ lórí làkọ́bà kárẹ̀ ó lè làmì kíjòyè ẹ kú ọdún owó ọdún ayọ̀ ọdún ìdùnnú ọdún àlàáfíà orókó ló ní ẹ máa gbọ́ òbí ní ẹ máa bí kú ohun àrùn sọnù ọ̀sán ni ó máa sàn yìí ṣèbí tútù làmì ń balẹ̀ olúwẹ̀rí bẹ́ẹ̀ ni gbẹ̀dẹ̀ nírú okòkò lágbàlá ẹ máa bẹ bí bẹ̀bẹ̀ tí ń bẹ ẹ máa lọlé ayé ẹjú Olúmọ lọ. Adétòkunbọ̀ ó yá jẹ́ ń ṣe sára sọ́pà mi àṣẹjà adẹ́ẹ̀dẹ́gbàǹkan gbé ọ̀rọ̀ nínú ọ̀rọ̀ ọba tó lè gbàdé lọ́wọ́ ọba àfọbàjẹ́ kábíyèsí tó fi mọ́lẹ̀ ṣàṣọbora ọmọ pòfẹ́sọ̀ Rìndé Ẹlẹ́pẹ́ ó ti yíwá ìtòṣògbé lọ́jọ́sí ó yá jẹ́ ń jáwé wẹ́rẹ́wẹ́rẹ́ jẹ́ ń dàgbàlá bàbá rẹ̀ ló jáwé wàrà ṣàṣà ó yá máa gbọ́ bí wọ́n ti ń gòkè àwọn bàbá rẹ̀ èmi rí bá mo rí bá nílé bàbá rẹ̀ ọmọ ẹlẹ́gbẹ̀ẹ́ àdó òkìtì líbìbì Adétòkunbọ̀ àríyá òbí oṣù òjìbùtù bàràdánmi ọmọ apáṣà àbàrà lóló Olúmọ àbìdí ẹja ajígidigidi ogun ọmọ àfọ̀nlẹ̀ mọ́wọ́ tàga ẹ̀yìn àmàkíní ìdánìkọ́sí èyí tí ẹ ò kíkí ni bàbá onítàn kó ṣe ọba ẹlẹ́gbẹ̀ẹ́ àdó wọ́n torí rẹ̀ pé odùkan àtàtà tó fi hàn ni wọ́n fi ń jọba mo pé mo sápamọ́ orí bí ó sápamọ́ orí tí yóò dádẹ́jẹ́ bínú agogo tẹ̀ní ti ń wá ọrùn tí yóò lo gbẹ̀ngẹ̀ẹ́jì gba ilẹ̀kẹ̀ inú agogo ní ti ń wá Adétòk wọn ní ògbógbólú gbogbo tí ń gbóhùn wọn ní àrìnà kórè àfòyà ibi àwọn ẹ̀kọ́ rẹ̀ Ayọ̀túndé Ayọ̀dèjì Adédayọ̀ lóní ayọ̀ rẹ̀ òdìdí bànújẹ́ lọ́lọ́ láwọn ọba túbọ̀ ọmọ balógun ní ogún ọdún o èmi wá rẹlẹ̀ àwọn bàbá tó bí mi lọ́mọ òun òdì àkànná ìrèmọ̀gún ara ìlágbẹ̀dẹ àgbẹ̀dẹ ògbọ́dọ̀ gbowó bẹ́ẹ̀ ni wọn gbọ́dọ̀ gbòbí ní bàbá tó bí mi lọ́mọ adúmọ̀dán jàǹtọ̀ ọmọ ògún mákìní kì í happy birthday to you láyé olúgbọ́ wọn gbé kọrù méje ò máa fi wẹ́lú rí láyé àrẹ̀sà mo gbé kọrù méje ò máa fi wẹ́lú rí láyé Ẹlẹ́pẹ́ èmi ra kókó mo ra rán mo ra sányán bàbá aṣọ àfọ̀lẹ́ ẹni pẹ̀lẹ́ yìí ò
dùn ó kẹrù kókókó lọ.